Jésù sọ̀tà gbogbo ayé lọ́mọ̀ kó wà ta ọ̀dà tó fi wà ta ògòdò owó rẹ̀ làkì ní ògòdò ààrẹ wá jáwé oríjì kò só lé ní bínú ẹni tí ò fẹ́ gbà ọmọ fi bẹ̀rẹ̀ di ààrẹ wá gani lórúkọ tí a ń pè ọjọ́ òun ló dífá fún Ọ̀rúnmìlà tí ń tì kọ́lé Ọ̀rúnmìlà nílé ayé tó ń lọ yìí Ọlọ́run ó ṣe gudugu méje yàrá mẹ́fà Ọ̀rúnmìlà nílé ayé tó ń bá obìnrin àjẹsùn aláyé wa gbọ́ pé Ọ̀rúnmìlà ló tó síbẹ̀ wọ́n mẹ́jọ òṣogbo orógbó ní ẹjọ́ ọ̀nà ẹ̀fọ́ Ọ̀rúnmìlà rẹ̀ olódogójì ọjọ́ kóhun tó dájú Ọ̀rúnmìlà wọ́n mú ẹjọ́ òṣogbo ogun ìlẹ́jọ́ ọlẹ́jọ́ Ọ̀rúnmìlà ní olódogójì oṣù kóhun tó dájú Ọ̀rúnmìlà wọ́n mẹ́rin òṣogbo àtàrí ogun àtàrí ní ẹgbẹ́ ẹgbẹ́jọ́ Ọ̀rúnmìlà lẹ́nu wá olódogójì ọdún kóhun tó dájú Ọ̀rúnmìlà wọ́n jọ fẹ́ àpárá ní gẹ́gẹ́ ní mọ̀múra mọ̀mújẹ ló máa pàrọ̀ ké ààrẹ wa gbọ́n tẹ́ bá ṣe mọ̀múrẹ́ mọ̀mújẹ gbọ́n tẹ́ bá ṣe mọ̀múrẹ́ mọ̀mújẹ àfimí lórúkọ méjì àfihàn ìkọ́ ní borí adé ìyálù kò ní borí ògùn yẹn tí ọ̀fọ̀fọ̀ bá pé gba nítì ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn ẹni tó lóhùn yá lóhùn rè táyé yá lóhùn rè ó sì ṣe pẹ́ tí ọ̀fọ̀fọ̀ bá pé gba nítì ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn kì í pé méjì ẹni tó lóhùn wá yá lóhùn rè táyé yá lóhùn rè ó sì pọ̀ fún wa. ẹ mọ bí mi ṣe mi ní ṣe mi ò ní já fún mi palẹ̀ láéláé ẹ mọ bí mi ṣe mi ní ṣe.